My God. Oh, Suba. Oh, Patawari. Tari Seore. Oh, Suba. Somebody,
Olugbala chagun molu Ori ayo la wayo mako. Come on, reach the sound. Hallelujah, lo mu mi goke mo dupe. Hallelujah, lo mu mi goke minu ewu la tera bagasha idia. Hallelujah, lo mu mi goke odo. Emi mi mo ese o. Emi a wo woli. My God. Emi mi mo ese. Emi a wo woli. Arugo joma jaya lolo Oto ba se asegbe Oto ba so asogbe ni Asiri aye uwo run Ajoba ti o lare mo Kai Ajoba ti o lo lori Kai Ajoba ti o le ku Ajoba ti ki wa dani o Onile kaya kajo Onile kaya kare My God. Olowo gbogboro. Ariranju rolo. Yes. Eleyin tu oke. Olotu oke. Onile ola. Oyoma. Onyedi kaki. Onyedi kati. Onyedi katuku. Ebubedike. Isi kendo. Akune chema. Osimiri atata. Tolu anile ate. Sorry, you Oluwa. Sorry, Oluwa, Oluwa. Sorry, Oluwa, Listen.